بسم الله حفظك الله. اهلا وسهلا اهلا وسهلا. دام الله دولتكم. بسم الله نراقبكم بداية كرام ونسأل سلام بلا سقام ونسأل سلام بلا سقام. أمير الوارثين إمام طلعا دولتكم بداره أدام الله دولتكم بداره. أمير الوارثين بابا وطلعا أدام الله èèyàn gbọ́dọ̀ dá rírì ntọ́lọ̀ ń ṣe fún wa. ẹni tó lọ́n ń ṣe àwọn ilẹ̀ máraba. ẹni tí olúwo ṣe ní máa wọlé máraba. báyé bá lóun ó ṣe. táyé bá lóun ó ṣe pé ẹ máa wọlé ẹ máa rọra. àwọn tó máa pé kí ni wọ́n ń darẹ̀. àwọn èèyàn sọ pé kí ni wọ́n dara wọn láàmú sí. inú ntẹ́dà ń wá láyé. tọ́lọ́ ń pè ní pàtàkì. tolúwa pè ní pàtàkì. mímọ̀ jẹ́ kan. mímọ̀ jẹ́ kan. ọlọ́run ṣe fún àwọn bàbá wa méjèèjì. ọlọ́run ṣe fún àwọn bàbá wa méjèèjì.
ntọ́lọ̀ pè ní bàbàrà. nínú ntọ́lúwa ọlọ́run ẹlẹ́dàá pè ní bàbàrà. ẹni tí bá ń bàbàrà ọlọ́run. ẹni tí bá ń bàbàrà ọlọ́run. ọlọ́run ní kí wọ́n máa bàbàrà ọlọ́run. olúwa ní kí wọ́n máa bàbàrà ọlọ́run. ó di méjì. inú téèyàn máa tún pé yé ń bàbàrà rẹ̀. inú téèyàn máa tún pé yé ń bàbàrà rẹ̀. ní kéèyàn bóde nílé ọlá. ó ní kéèyàn bóde nílé ọlá. mẹ́tẹ̀ẹ̀ta ló pé. mẹ́tẹ̀ẹ̀ta ló pé. wọ́n bóde nílé ọlá. wọ́n bóde nílé ọlá. tọ́jẹ́ pé mà. tọ́jẹ́ pé mà ní. òun sì bọ́lá ń jẹ. wọn àdẹ bọ́lá yẹn jẹ́. ẹlẹ́ẹ̀kejì ìjọ kan lọ́lọ́run tó gbọ́dọ̀ wà nú ayé yẹn tí ẹ fi máa pé Quran ó ní wọn máa yẹ kẹfẹ láì jẹ àlọkùn mọkà. A'udhu billahi minash shaitanir rajim. Wa man yattaqillaha yaj'al lahu makhraja. ìwọ máa kọfọ kọ wá rò bá pè ọ léyìn. ìwọ máa kọfọ kọ wá lérò bá pè ọ léyìn. máa kọfọ kó lérò bá pè ọ léyìn. àtàgò mẹ́wàá ọlọ́run wá ní wọn ó tó dé. ẹwù gbàtọ́lọ̀ ni wọ́n tó dé. gbogbo Ọ̀yọ́ ní ń dúró de bàbá wa àgbà ìmáàmù Tọ́líà fún gbogbo olè Ògbómọ̀ṣọ́ láti aago mẹ́wàá ẹ wá wo iye aago tọ́lọ̀ ń pé wọ́n tó dé. the grand chief imam of Ògbómọ̀ṣọ́ land wọ́n tilẹ̀ ní mọ́dé wọ́n tó wà lórí ìrìn àjò tánàbí ní àdúrà tárìnrìn àjò bá ṣe. táyìn àjò bá ṣe. kátó pẹ̀lú tilẹ̀ ọlọ́run bá dé. kátó wá sọ pé ẹnì tó tilé ọlọ́run bá dé. lẹ́ni tí ọlọ́run ṣe gbé. lẹ́ni tí ọ̀rọ̀ ṣe ránù. lẹ́ni tó dọ́lọ́ mọ̀. lẹ́ni tó dọ́lọ́ mọ̀. tó tún lọ fi ara kí ọlọ́run. lẹ́ni tó dọ́lọ́ mọ̀ kó tó di pé ọ lọ kó tó wá lọ fara kí ọlọ́run. àìmọye ìdìbà ní dúró l'Ógbómọ̀ṣọ́ báyìí. àìmọye ìdìbà ní dúró l'Ógbómọ̀ṣọ́ báyìí. ọgbọ́n orí ẹgbẹ́ mi náà wá sí ni pé ṣé àwọn alásán ni ọ dábọ̀. ṣáwọn aláṣá ni ọ dábọ̀ ọgbọ́n orí ẹni tí bàbá mi ṣe. àìmọye ìjọ náà lè ní òpè ọ dábọ̀ náà tí ò sí ń bẹ̀ mọ́. àìmọye ìjọ náà lè ní òpè ọ dábọ̀ tí ẹni tí ò sí ń bẹ̀ mọ́ tó yẹ kó wọ́n ní dé bá. ọjọ́ wọn kọ orin nígbà wọn wọ́n gègé mọ́ni àmì ìrùlùwà ìsì náà bàbá wa Tọ́lá. Amirulwa ìsínà bàbá wa Tọ́lá. Tí wọ́n bá ń pèyàn ní bàbá. Tí wọ́n bá ń pèyàn lọ́gà. Tí wọ́n bá ń pèyàn lọ́gà. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti pé ara rẹ̀. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó bí ti lè pé sára rẹ̀. Wọ́n sọ àmì ní wàlá ọ̀là lẹ́rìn máa ṣàgídá tó lè jà. Wàlá ọ̀là lẹ́rìn máa ṣàgídá tó lè jà lọ. Wàlá kúrìfún aláàlú wàlá haramu. Ẹ káàbọ̀ láti ilé mímọ́. Ẹ káàbọ̀ láti ilé mímọ́. Lórúkọ bàbá wa ẹkú bàbá ìyá Aláàfin Ọ̀fọ̀ Ọba Akímọ̀ wa ni ẹ káàbọ̀ láti ilẹ̀ mímọ́. Ẹ káàbọ̀ láti ilẹ̀ mímọ́. Ẹ bàbàrà Ọlọ́run làbí ń bàbàrà yín. Ẹ bàbàrà Ọlọ́run ọba dẹ́dà yín làbí ń bàbàrà yín. Ẹ mọ́nà lọ́kàn yín làbí ń bàbàrà kódà bẹ́ẹ̀ yẹn ń bú wa àti ẹ̀mọ̀ pé ń bú wa torí pé bí a ṣe ń bú wa ní tó ń dá sí. Torí pé bí a ṣe ń bú wa ní tó ń dá sí. Bàbá wa ṣẹ́kù wa Tọ́lá ẹ kú rìn àjò sílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ kú rìn àjò sílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ kú oríire. Ẹ kú oríire. Oríire tí ń ṣe ni pé àṣẹ máa rírù mi náà. Àṣẹ máa rírù mi náà. Inú ẹni tí ó máa kọ́ ọ̀kan lọ́lọ́run. Ọ̀kan lọ́lọ́run. Lọ́yọ̀ọ́. Ọ̀kan lọ́lọ́run. Ọ̀kan lọ́lọ́run. Lógbómọ̀ṣọ́. Ọ̀kan lọ́lọ́run. Ọ̀kan lọ́lọ́run. Nílùú Ìwó. Ọ̀kan lọ́lọ́run. Ọ̀kan lọ́lọ́run. Lókè Ògùn. Ọ̀kan lọ́lọ́run. Ọ̀kan lọ́lọ́run. Ní Mẹ́kà tẹ́ ti ń bọ̀. Ní Mẹ́kà tẹ́ ti ń bọ̀. Ọ̀kan lọ́lọ́run. Ní Mẹ́dínà tẹ́ ti ń bọ̀. Ní Mẹ́dínà tẹ́ ti ń bọ̀. Dídé yín ó rọrùn. Dídé yín ó rọrùn. Dídé yín ó dé pẹ̀lú ìkura àdéhùn Ọlọ́run. Àdéhùn Ọlọ́run. Ẹnì kò ní dúró tọ́lọ́ kábù. Ẹnìkan ò ní dúró ti Ọlọ́run ọba dẹ́dà kọ́ wá kábùkù. Èdè yín ó jẹ dídé ìṣẹ́gun. Dídé yín ó jẹ dídé ìṣẹ́gun. Dídé yín ó jẹ dídé ìfọ̀kànbalẹ̀. Dídé yín ó jẹ dídé ìfọ̀kànbalẹ̀. Àpọ́nlé wo lèèyàn tó ń ṣe fún yàtọ̀ tó báyìí. Àpọ́nlé wo lèèyàn tó ń ṣe fún yàtọ̀ tó báyìí. Sílẹ̀ mímọ́ ẹ gba bíi lọ ẹ tún wá ń dé ẹ tún ń gba bíi lọ l'Ògbómọ̀ṣọ́ ẹ tún wá ṣàpọ́nlé pé ẹ kẹwàá ẹ̀ ń torí ẹ̀ mọ̀ pé activities ti kúnlẹ̀. Ó ti kúnlẹ̀. Ṣéjọ́ àbáwá ń síwé láwà ní inú àfa àkọ́kọ́ nọ́mbà 1. Nọ́mbà 1. Lálejò nọ́mbà 1. Lálejò nọ́mbà 1. Tí kọ́kọ́ kọ́ lálàáfà. Tí kọ́kọ́ kọ́ lálàáfà. Dr. Tọ́lá àgbẹ̀. Bàbá Dr. Tọ́lá àgbẹ̀. Inú àwọn gbàlejò. Nínú àwọn gbàlejò. Èyí tí mo tún wá fẹ́ sọ fún yín. Èyí tí wọ́n tún wá sọ fún yín tó tún alágbára jù. Tó tún lágbára jù. Ẹni ọba Aláàfin wá
ìyẹn tí ẹ̀kọ́ lẹ̀ tí wọ́n lálága pọ̀ àti ẹ̀gbọ́n tálámù lálága. Inú ẹni ọlọ́run tó wá sí ilé tó jẹ́ latest tí ìgbọ̀tẹ́sẹ̀ kọ́. Ẹni Ọ̀yọ́ Aláàfin àti gbogbo ilẹ̀ Yorùbá ní kọ́ máa jálága àjọ náà ní Aláàjì wa Èjìdé Mọ̀sùn. Èjìdé. Inú wọn dùn débi pé. Ọlọ́run wọlé aláìlá. Ibẹ̀ yóò rọrùn. Ìgbésí ayé yóò tún rọrùn. sí. Bàbá wa àgbà. Sheikh Hussein Bilal. Barista. Ẹ̀kọ́ Ọlọ́run. Ẹ̀kú àlejò. Ẹ̀sájàwọ̀ mọ̀ sí báyìí. Ẹ̀kú gbàlejò àgbàlagbà. Fáwọn bàbá yín. Ẹ̀san tí wọ́n ní ó dé lóde lára tí a yìí. Ẹ̀san tí wọ́n ní ó dé lóde lára tí wà yìí. Àwọn wa fẹ́ jẹ́ tán. Àwa náà fẹ́ ṣe tàwa náà lẹ̀ fọ́mọ. Ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí kí mínísítà ọmọ ṣe padà. Ká máa ṣe kí mínísítà ọmọ ṣe padà. Ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí kọ́lọ́lọ́ ọmọ ṣe padà. Ẹni ọmọ ṣàpọ́nlé yín báyìí kí pírẹsidẹ̀ntì ọmọ ṣe padà. Níta fi bá yín dúpẹ́. Ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. Ẹ máa ní wọ́n sọ̀rọ̀ àwọn méjò. Àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. Ọlọ́run jọ̀wọ́ kó dákun kó fi bọ̀ yẹn. Ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. Àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. Ọlọ́run jọ̀wọ́ dákun kó fi bọ̀ yẹn. Láyéláyé. Àlàáfíà tí ò ní bó sì tán láyéláyé. Ìgbàdúrà tí kò ní tán gbà kan láyéláyé. Ẹ̀mí gígùn tí kò ní bó sì tán láyéláyé. Àlàáfíà tí kò ní bàrùn tán láyéláyé. Ìgbàdúrà tí kò ní bó sì tán láyéláyé. Suratul Fatiha kan. Ẹjẹ́ àṣẹ méjì. Olọ́mọ tó gbà lérò tó sọ̀kalẹ̀ Mẹ́kà. Olọ́mọ tó gbà lérò tó fi sọ̀kalẹ̀ ní Mẹ́kà. Ó sì mọ tó gbà lérò tó sọ̀kalẹ̀ ní Mẹ́dínà. Ọmọ tó gbà lérò tó fi sọ̀kalẹ̀ ní Mẹ́dínà. Dídé bàbá wa ìmáàmù Dr. Tọ́lé Sógbómọ̀ṣọ́. Ìsìlámù kẹ̀sì. Ọlá ń kẹ̀sì ni. Fún gbogbo ẹ̀ tó gbà wá láàyè. Fún gbogbo ẹ̀ tó gbà wá láàyè. Bàbá àgbà ìmáàmù àgbà. Ọ̀yọ́ Aláàfin. Nínú ẹni nọ́mbà 1 tó gbà pé alhamdulillah. Níṣẹ́ máa ṣe tèmi náà rí. Mo ti ń ṣe tèmi lánàá ní. Mo ti ń ṣe tèmi lánàá. Títọ́lé àìjọ àti dókítà tọ́lé àìjọ tèmi. Ó tọ́jọ́ tèmi. Ọlọ́run. Ìsìlámù tún máa kẹ̀sí. Gbogbo ilẹ̀ Yorùbá. Tiwa náà dá. Kí tiwa náà dá. Kí tiyin náà dá. Suratul Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. dáa náà jókòó wọ́n pa aládàá sẹ́ni tó dáa fọ́lọ́ tètè yọ̀ǹda wọn. yọ wà parí. Bàbá mi àgbà ìmáàmù fún gbogbo olè Ọ̀yọ́ wọ́n nígbà táwọn wo àná. Tí bàbá mi wo òní. Tí wọ́n wá ń ṣàgbéyẹlé ọ̀la. قد جعلها ربي حقا وقد أحسن بي أخرجني من سجن
ومن بعد ما نزغ الشيطان بيني وبين إخوتي إن ربي لطيف لما إنه هو العليم الحكيم ربي قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. Ọlọ́run ọba kìí sì tò. Olúwa Ọlọ́run Ẹlẹ́dàá wa kò kìí sì tò. Kìí ṣe ọjà ara kìí sì wọ ọjà san. Kìí ṣe ọjà ara kìí dẹ̀ sí wọ ọjà san. Káníyàn rẹ̀ ó dúró kányányán. Káníyàn rẹ̀ kọ́ mọ́ pányán kó dúró tọ́ kó dúró pányán. Kéèyàn ta kan tó lọ́run lọ́rùn. Kéèyàn ta kan tó lọ́run lọ́rùn. Wàláhì Ọlọ́run bó ń tọ́ lò nílò sí dáadáa. Ọlọ́run nílò ń tọ̀ sí dáadáa. Yóò bá lò nílò sí dáadáa. Yóò bá lò nílò sí dáadáa. Kí ni wọ́n fẹ́ sọ? Kí ni bàbá mi àgbà ìmáàmù ilé Ọ̀yọ́ kí ni wọ́n fẹ́ sọ? Tọ́ba àlekè Ọlọ́run ti parí rẹ̀. Wàtámátí kẹ́límátì rẹ̀ bí kàlí kòsìnà. Ọlọ́run ló ti parí. Ọlọ́run lọ́rọ̀ ọ̀rọ̀ mi ti parí lórí dáadáa. Ọlọ́run ṣe dáadáa lọ́rọ̀ èèyàn fún rẹ̀ láti ṣe fún yín náà. Ọlọ́run ṣe dáadáa lọ́rọ̀ èèyàn lọ́dọ̀ rẹ̀ láti ṣe fún yín. Ayé àkùnmọ̀gbọ̀. Bàbá ìmáà. Títóbi Ọlọ́run mo fi ṣe rí. Bàbá ní títóbi Ọlọ́run àwọn fi ṣe rí. Ẹ máa gbọ́ tọ́lọ̀ tó wí. Ẹ máa gbọ́ tọ́lọ̀ tó wí. Inna Allaha yudafi'u 'anil ladina amanu. Inna Allaha la yuhibbu kulla kaffarin 'athim. Udhina lilladina yuqataluna bi'annahum zulimun. Fa inna Allaha 'ala nasrihim laqadir. الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز. الذين مكناهم في الأرض يقوموا الصلاة وآتوا الزكاة وعملوا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. Nígbà tó lọ sọ ń pa àwọn ẹ̀san àwọn tí ó sì sáré fún ní Qur'an. Àwọn tí ó sì sáré fún ní Qur'an. Ọlọ́run ní ni'ma ajrul amilin. Akramakumullah. Ìfẹ́ bẹ̀rẹ̀ ní o ti bẹ̀rẹ̀ ní. Ayọ̀. Àtàrà ìmọ̀ ẹ̀la أكرمكم الله. وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء نصيب برحمتنا من نشاء. إياكم الله. bó ṣe lọ nìyẹn. Ọlọ́run bá ní kún yín lọ́wọ́. Ọlọ́run bá mi dúró tì yín. Ọlọ́run bá wa dúró tì yín. Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ọlá ti tóbi Ọlọ́run. Ọlá ti tóbi Ọlọ́run. Ọwọ́ tẹ ẹ̀nà sókè. Ọwọ́ tẹ ẹ̀nà sókè. Má jẹ́ káwọ́ padà. Má jẹ́ káwọ́ yẹn padà tó lúwọ́ Ọlọ́run Ẹlẹ́dàá ó fi ṣe tẹ́ ń fẹ́ fún yín. Ojú tẹ ẹ̀nà sókè. Ntẹ ẹ̀nà sókè. Ojú tẹ ẹ̀nà sókè. Má jẹ́ dájú yẹn padà tọ́lọ̀ ó fi ṣe tẹ́ ń fẹ́ fún yín. Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe ń kájú bọ̀ wá sílẹ̀ báyìí yóò sì máa jójú ìjọ bẹ́ẹ̀ bá. إن الباطل كان زهوقا ذلك بأن الله هو الحق وأن ما يدعون من دونه هو الباطل فماذا بعد الحق إلا الضلال. الفاتحة. الفاتحة. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Akí bàbá wa àgbà ìmáàmù àgbà fún gbogbo Ọ̀yọ́ Aláàfin. Bàbá Fadilatu Sheikh Barrister Hussaini Akínọlá Bilal
akéwùgbẹ̀rú ọba àlekè ọlá tó yàn yín sáàyè yìí kọlọ́ mọ́mọ́ yín kó ń bẹ̀ láíláí. àwọn bàbá wa lánàá wọn àjẹ́ tán wọ́n dẹ̀ láníyàn tó dáa òun ni irú yín fi rólé wọn tí ò bá jẹ́rú yín kí là bá máa sọ. Yorùbá wọ́n ní téèyàn bá rí ọmọ kan wọ́n wá béèrè lọ́wọ́ àwọn òbí ẹ̀ pé ṣé ẹ bí mi wọ́n fi béèrè pé ṣé mi tó ń bẹ ọ̀yanjú nù ṣùgbọ́n ìtaari yìí eléyìí ìtumọ̀ ẹ̀ ni pé bá àbárí mọ́kọ́ Ọlọ́run tó ní ẹjẹ́ ẹ̀yìn dáadáa Ọlọ́run ní jọ́ tán lórí tìyín náà tó bá dọ̀la lọ́nlọ́ tákéwùgbẹ̀rú mi ó tó wá tákéwùgbẹ̀rú mi ó tó wá àwọn tí bá ń bẹ́jọ́ náà wọ́n sọ pé àdúgbò lọ́dọ̀ Ọlọ́run eléyìí náà tó tásìrí àwọn tànà ní dáadáa bẹ́ẹ̀ ni kọ́lọ́wọ́ ṣe la ilaha illallah ọlọ́njẹ́ pẹ́mbẹ̀ la ilaha illallah la hawla wala quwwata illa billahi. Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá Sàtì àjẹ́ pẹ́ lórí ìmọ̀ Ọlọ́run jẹ́ pẹ́ lórí àṣeyẹ Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá Sàtì àjẹ́ pẹ́ lórí ìmọ̀ Ọlọ́run jẹ́ pẹ́ lórí àṣeyẹ tọ́yẹ̀yẹ kalẹ̀ àrọ̀ yìí lọ́rùn aṣọ lékeleke kì í lọ sí aṣọ lékeleke kì í lọ sí jọ́sátidé tí ń bọ̀ ọlọ́ọ̀bá dúró tì yẹn wà ló ní dé báyìí o ẹ lo ipò ìdí ọpẹ́ yọ pẹ́ pọ̀ gan òtí wọ́n fẹ́ ayé àmọ́ sọ pé aṣẹ́lòmíì sì jẹ̀mọ́ ó sì jẹ̀mọ́ mú yìí bẹ́ẹ̀ ni kọ́lọ̀ wọ́n ṣe tí èèyàn máa fi wá lò táyé fi gbà tólódodo fi gbà tí ń bẹ lọ́dọ̀ yín Ọlọ́run má gbà kú ìmọ̀ ń bẹ bámú tí ọmọ wọn ìmọ̀ ẹlòmíì bá ti kú ọwọ́ báyìí ọ̀kẹ́sẹ̀ omi fẹ́tífẹ́tí ni tí ń bẹ lọ́dọ̀ yín ọ̀pọ̀ tí ọmọ wọn Ọlọ́run ò ní gbà nínú tí ayé tó fi máa fi gbà lọ́wọ́ èèyàn ní ká gbé Yorùbá kalẹ̀ kọ́ dáa ẹ̀ ń sọ Yorùbá náà wá sí ní ó yé wa pé Ọ̀yọ́ Aláàfin ni yín lóòótọ́ èyí náà sì sọ gbogbo ọdún dábí ìwé kan pé Ọ̀yọ́ yé mi pọ̀ gan-an ó yé mi pọ̀ gan-an Ọlọ́run má gba fàṣà lọ́wọ́ yín ètò tó wá kún táyé fi gbà lòdodo Ọlọ́run sì tún ti kọ́ yín máa sọ Ọlọ́run tó ti kọ́ yín máa sọ Ọlọ́run má gbà lọ́wọ́ yín ẹni bá sọ̀rọ̀ láyé ẹni bá rí tó bá takò irú àwọn tó máa takò àwọn ànábì Ọlọ́run kò nítumọ̀ wọ́n bá ti dóòrò èèyàn sọ tó bá ti takò òdodo láyé ìran àwọn tí wọ́n máa takò àwọn ànábì Ọlọ́run ìran àwọn tí wọ́n máa takò àwọn ànábì Ọlọ́run ìran àwọn ni kò sì nítumọ̀ kò dẹ̀ nítumọ̀ kankan ẹ bá dé mọ́kà náà lè rí ìran àwọn yóò mọ́ kò sí ìyàrá wọn àwọn ti lọ wúwàlẹ̀ àbùtárù wọ́n ti lọ hòtẹ́ẹ̀lì tí mo dé sí bàbá mi dé sí ní múra tí mo ti ń bọ̀ ní wá tí bàbá ti ń bọ̀ ní sí Ọ̀yọ́ mo dé sí kọ́jọ́ ni bàbá mi dé sí láti ìgbà mo ti wọ ọkọ̀ ní láti airport tí wọ́n ti wá gbé mi ní bọ́lẹ̀ nìkan bàbá làwọn bọ́lẹ̀ mi kankan bàbá àgbà ìmáàmù tọ́lẹ̀ gbogbo Ògbómọ̀ṣọ́ wọn bọ́lẹ̀ mi kankan Ọ̀yọ́ Aláàfin mo ti Ọ̀yọ́ Aláàfin ni hòtẹ́ẹ̀lì tí mo wá dé sí Mọ́kà ẹni tó jẹ́ mánéjà hòtẹ́ẹ̀lì yẹn yẹn Kùrẹ́ṣíyù ni
Qurayshiyu ne Qurayshiyu ne ìran àná Muhammad ìran àná Muhammad ne nígbà gbogbo kọ rẹ̀ nígbà tí bàbá gbogbo rẹ̀ Kùrẹ́ṣì kó kọ lẹ́yìn mo wá béèrè pé Kùrẹ́ṣì wọn ní ọ̀kan náà ni tẹ́ ẹ bá wá rí ẹ̀rọ lálá rẹ̀ ẹ bá rí ọkọ̀ tí ń lọ ẹ mọ̀ pé àfikọ́ jẹ́ ẹ̀rọ ànábì náà ẹ bá rí mìndírì tó fi rẹ́ sọ pé àfikọ́ jẹ́ ẹ̀rọ ànábì náà ẹ wá béèrè ìran Abu Jahal ẹ wá béèrè ìran Abu Jahal ìran Abilahabi ìran Abulahabi àwọn ìran tí wọ́n ti parẹ́ ìgbàsáàmì aka wàlẹ̀ àbúdáwò so gbogbo ẹni ẹ bá rí tí bá ti ń takò òdodo àwọn ìran tí ó padà parẹ́ tó bá tó wájú bí wọ́n bá tún wá rántí ìtàn làmọ́tòlá àlẹ́ yìí tàbí Abúlábì mú fún ara tí ó jẹ́ náà làmọ́tòlá àlẹ́ yìí tàbí Abújáàlì mú fún ara tí àwọn náà torí bẹ́ẹ̀ bá bínú pé bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín ní ìsìn àwọn gbogbo àwọn ọ̀rọ̀ tí ó parẹ́ lọ́la lẹ́nu kankan wò ní rántí mọ́ abẹ́rẹ́ ọba àlejò ọlá ọlọ́mọ mú ikú mẹ́ báyìí ọlọ́jà àjọpẹ́ fún ara wa la ilaha illallah gbogbo ẹ̀yin ọmọ kí tẹ́yìn ṣe ìdí mọ́ àwọn àgbàlagbà ọlọ́njọ́ dá báwa náà ọlọ́njẹ́ jọ́ já wa dáadáa kẹ́ẹ̀jẹ́ ẹ̀yin dáadáa kán jẹ́ àwa dáadáa ká jẹ́ ẹ̀yin dáadáa ká jẹ́ ẹ̀yin dáadáa ẹ̀yin dáadáa ká jẹ́ ẹ̀yin dáadáa Ọ̀yọ́ ló náà bọ́ wá gbélé yìí ká jẹ́ ẹ̀yin dáadáa Ọ̀yọ́ kọ̀nfàmù Ọ̀yọ́ náà ẹ̀yin dáadáa torí léèrè tó ti gbọ́ báwọn ká jẹ́ àrólé dáadáa Yorùbá mi wọ́n ti pè ó ló fi mọ̀ pé àwọn Aláàfin gan wọ́n jókòó torí pé báwa náà ti jókòó yìí ẹ̀yìn là ń jẹ́ fáwọn àfáà wa ìta ń bẹ lọ́hùn. ìta àwọn bá ń bẹ lọ́hùn. kẹ́yìn náà rólé wa. òun náà ni káwa náà rólé wọn. bẹ́ẹ̀ ni kẹ́ wa máa jẹ́ ẹ̀yìn tó dáa. káwa máa jẹ́ ẹ̀yìn tó dáa. Ọlọ́run mọ́sà síbẹ̀. kẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ní mímọ̀. kárí bẹ́ẹ̀ ní mímọ̀. kẹ́ẹ̀rí bẹ́ẹ̀ lówó. kárí bẹ́ẹ̀ lówó. kárí bẹ́ẹ̀ lọ́lá. kárí bẹ́ẹ̀ ń bẹ̀rù Ọlọ́run. kárí bẹ́ẹ̀ ń gbajúmọ̀. Ọlọ́run mọ́sà síbẹ̀. ọjọ́ tá a dá sọ́nà. On the 6th. Ọlọ́run jọjọ́ náà dùn. Ọlọ́run yóò dùn. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò. Yóò gbàlejò. Láwàní náà wà ní mọ́mọ́ bá. Láwàní náà wà ní mọ́mọ́ bá. Láwàní mọ́mọ́ àgbà ni. Láwàní mọ́mọ́ àgbà ni. Láwàní mi ń jọ tí mo wé láwàní mọ́mọ́ pọ̀ tó bó ti rí nì. Bó ṣe rí náà. Látijọ́ náà. Látijọ́ náà. Ètò láwàní ìwé wa. Rí báyìí. Bẹ́ẹ̀ tí máa wé fún yàn. Ẹ má ṣe ló ní tí ó ṣe jàrán. Tí ó ṣe jàrán pọ̀ gan. Ọlọ́run wá ṣe fàgbà. Ọlọ́run yóò kórè. Ọlọ́run tí wọ́n dé dáadáa. Gbogbo ẹni tí ó jẹun kú. Gbogbo ẹni tí ó jẹun kú. Ọlọ́run mẹ́jọ ọ̀rọ̀ ti wá. Gbogbo àwọn tá a bá wá. Oúnjẹ tá a bá jẹ. Ọlọ́run jọba aláàmú. Á jẹun tí ó kò díẹ̀. Á jẹun tó kò díẹ̀. Ọlọ́run kọ́ fún ẹ̀ mo wá rántí wákàtí nígbà tí ọ̀rọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà màmá ní Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ọ̀tá náà sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín wọ́n láàrin àbí jẹ́ mi ò sojú lè Sọlú Mákindé. Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ká má sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. Kọ́ bí wọ́n wà ní ẹ̀sọ́ fún oúnjẹ àwọn bí owó dé wọ́n wà. Wọ́n lánà bí jẹ̀mí ogun lójú olè Sọlú Mákindé. Ọlọ́run dákun wálẹ̀. Bàtà wí kàn wọ́n gẹ́ẹ̀tì. Ó gẹ́ẹ̀tì wákà tí wọ́n sọ ń kàn yín ní ọ̀fẹ́ gẹ́ẹ̀tì dáadáa. Sojú yẹn pé ní ìsojú Deborah. Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ká má sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. Wọ́n lánà bí jẹ́mẹ́yẹ ogun sojú Deborah Sọlú Mákindé. Ọlọ́run dákun má pa yín Fọ̀táyọ̀ ká má sọ pàṣà sí àwọn ọlọ́pàá yín. Wọ́n lánà bí jẹ́mẹ́yẹ ogun sojú Deborah.
Mákindé. Ọlọ́run dákun. Bàbá nìyẹn. Ọlọ́run dákun kó dá mi ní ògo. Bíbá mi ní ògo. Sódùdé kó ra sọ́dọ̀ Mákindé. Wọ́n ti wí ti bàbá wa yìí ogun. Ó kù ti bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ara ò gbọ́dọ̀ níyí. Gbọ́dọ̀ níyìn. Ilé ò gbọ́dọ̀ rí nira. Ìnira. Ìyá ọ̀gẹ̀dẹ̀ ń sunkún àti jẹ. Ara ò gbọ́dọ̀. Bàbá Ìmáàmù. Ara ò gbọ́dọ̀ níyìn. Ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti jẹ. Ara ò gbọ́dọ̀ níyìn. Látọrọ. Ara ò gbọ́dọ̀ níyìn. Ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti jẹ. Ara ò gbọ́dọ̀ níyìn. Látọrọ. Ara ò gbọ́dọ̀ níyìn. Bàbá Ìmáàmù. Ẹ̀yin ò gbọ́dọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti jẹ. Ara ò gbọ́dọ̀ níyìn. Látọrọ. Kí bàbá Ìmáàmù ọmọ bínú. Àwa ń lo Ògbómọ̀ṣọ́. Àwa ń lo Ògbómọ̀ṣọ́. Wọ́n retí mi ní. Wọ́n á retí bàbá lé. Ọlọ́njáde láyọ̀. Àníyàn pàtàkì pọ̀. Àníyàn pàtàkì bọ̀. Ó pàtàkì púpọ̀. Ó pàtàkì púpọ̀ gan. Ńgbà èmi ti ń lọ. Ńgbà èmi ti ń lọ Mọ́kà. Ìgbà tí bàbá ti ń lọ Mọ́kà. Tá a sì ti dájọ́ oyè ọ̀nà. Tá a dẹ̀ ti dájọ́ oyè sọ́nà. Oyè bàbá wa Ìmáàmù. Oyè bàbá àgbà Ìmáàmù. Mo gbé ra àlùkẹ́ ń bà Wọ́n ti wò pé bàbá mi àgbà wọ́n ti wò pé àwọn ọ̀rọ̀ àlùkìmbà fún bàbá Ìmáàmù. fún bàbá àgbà Ìmáàmù. Ẹ wà tó ra irú ẹ̀ A tún wá ara irú rẹ̀ fún bàbá wa Ìgbò. fún bàbá àgbà ìdí ogun. Àníyàn tẹ̀mí nù. Àníyàn ti bàbá nù. Àwọn wá pè mí. Àwọn wá pe bàbá. Àwọn mọ̀ bẹ́ẹ̀ bẹ̀ mí sẹ́kù. Àwọn bàbá bẹ̀ bàbá ń sẹ̀kàn. Ìyẹn bàbá Ìgbò wọ́n pè mí o. Wọ́n pe bàbá. Àwọn bẹ́ẹ̀ bẹ̀ mí sẹ́kù àti pé Mọ́kà mọ̀ wá. Ń gbọ́ yín pé Mọ́kà làwọn wà. Àwọn bẹ́ẹ̀ kí n ra àlùkẹ́ ń bà bọ̀ o. Àwọn Fún bẹ́ẹ̀- bàbá wa Ìmáàmù Fún àgbà. bàbá àgbà Ìmáàmù àgbà. Mo wá ní à. Mo ti rà á. Àwọn ti rà á. Oyin bẹ́ẹ̀ ńlẹ̀ àbí kí n ṣe fídíò kẹ́rì. Àbí kí bàbá ó ṣe fídíò kẹ́rì Wọ́n ní. gbà pé mo ti mo ní kódà tẹ̀yìn méjèèjì mọ́ra. Ẹ̀yin méjèèjì ni bàbá rà. Wọ́n á ya fọ́tò ẹ̀. Wọ́n á ya fọ́tò rẹ̀. Mo sẹ́ndì ẹ̀ sí Wọ́n sẹ́ndì ẹ̀ sí wọn. Wọ́n á ní kẹ́mi náà ra rú Wọ́n á ẹ̀. ní káwọn náà ra rú ẹ̀. Náà mò ń bọ̀ díẹ̀ díẹ̀ yìí. Wọ́n wá ní kẹ́mi náà ra rú Kí ẹ̀. bàbá náà ra rú ẹ̀. Kájọ fi ṣàǹkó. Kí bàbá náà jọ fi sàkó. Náà ṣe wí nù. Mo wá lọ ọjà. Wọ́n á lọ jà. Mo wá lọ ra rú ẹ̀. Wọ́n á lọ ra rú Ó wá ẹ̀. jẹ́ mẹ́ta. Ó wá jẹ́ mẹ́ta. Ẹ wá wo nǹkan. Ẹ wá wo nǹkan. Nígbà tá a wá ń bọ̀, Nígbà tí wọ́n ń bọ̀. èmi ti kó méjèèjì yìí Àwọn ti kó sí méjèèjì. lọ́gẹ̀ẹ́jì. Náà pé bá dé ní kàkó méjèèjì fún Àwọn mi. kàkó méjèèjì fún yín. Mo wá fi tèmi sínú main luggage. Àyákùmọ̀lá. Main luggage ọ̀wá dé. Kọ̀ wá dé. Main luggage òde. Mi ń lọ gèjì òde. Tí ìdè. Ètí ìdè. Wọ́n mọ̀ pé yóò dé kó tó dijọ́. Kó tó dijọ́. Sátidé. Àyákùmọ̀. Èmi náà ó fi lè bẹ́gbẹ́ pé. Àyákùmọ̀lá. Àánàkùmọ̀lá. Torí ẹ̀ tí bàbá wa ìmọ̀ máa Tí bàbá àgbà Ìmáàmù àgbà ní. Ọlọ́run fà àlùbáríkà sí i. Ọlọ́run fà àlùbáríkà sí. Ọlọ́run fà àlùbáríkà sí. Iná kàdálíkà. Najzil muhsinina. Inna kadhalika najzil muhsinin. Bàbá àgbà igi ogun. Ọ̀dọ̀ yé ni. Tọ̀dọ̀ yín rèé. Kadhalika najzil muhsinina. Inna kadhalika najzil muhsinin. Finally, ثم جئت على قدر يا موسى. Ya Musa. واصطنعتك لنفسي. Akrakum. Ilé ẹ̀sọ́ ọlọ́run lẹ́wà. Nínú ẹ̀sọ́ Ọlọ́run lẹ́wà. Hayyakumullah. Family.